Owo ẹran oúnjẹ
Ẹ kiri ẹ̀kejì. Ó tóbi ọdún mẹ́rin. Ó wá ní àfá wa láti àfá Bẹ́tì. Ẹni Ọlọ́run ni ó. Kí ló wá dé tún lọ bó ta bá ti dọ́dọ̀ rẹ̀ á sì máa wá gàrí tájẹ ni. Ó máa wá rí pé bákan kọjá bẹ́ẹ̀. Ọmọ ọkọ̀ ọlọ́run tó lò ní. Ẹ bá lè fi ṣe mí lórí ọ̀dà. Ọba àwọn tẹ́ ò sí pé ọkàn máa kọjá ẹ̀mọ ní wọ́n ti pamọ́ ń bẹ̀rẹ̀ ẹgbẹ́ òṣùrù bá ti dáhù pátápátá yìí. Àwọn akọjá àwọn akọjá àwọn ọmọdé àti àwọn ọmọdé Wa ta simayin nukulubu bidikillah ala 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 bidikillah ala
Apa tu pun ada orang tua tu lagi.